Ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tí ẹ ti ní àǹfààní láti máa gbọ́ wa. Mo kí wa káàbọ̀ sí orí ètò ọlọ́sọ̀ọ̀sẹ̀ wa ẹwà ìṣirò, ibi tí a ti ń ṣàlàyé ìwé ọ̀jọ̀gbọ́n yẹn, ọ̀jọ̀gbọ́n K-Strud àti Dexter Booth. Lágbára Ọlọ́run bá a mọ̀ tẹ̀síwájú níbi tí a bá ẹ̀kọ́ náà dé ní ọ̀sẹ̀ tó kọjá. Fún àwa tí a bá ń bá wa ká lọ, ẹ rí i pé a dé ìpele ẹlẹ́ẹ̀kẹrìndínlógún ìwé yìí o, níbi tí ọ̀jọ̀gbọ́n tó ti ń ṣàlàyé integration. A ṣàlàyé integration gẹ́gẹ́ bí ìpadàbọ̀ sí àbíjá differentiation. A dẹ̀ ṣàlàyé fún wa pé integration yìí o, ó lè pín sóríṣiríṣi ọ̀nà. A lè ní definite integral, a dẹ̀ sì lè ní indefinite integral. Ṣùgbọ́n àwọn eléyìí tá a pawọ́lé láti bí ọ̀sẹ̀ mẹ́ta sẹ́yìn, òun náà ni indefinite integral. So a kọ́ àwọn ọ̀nà oríṣiríṣi tá a lè mọ̀ gbà kojú wọn. So nínú àwọn ẹ̀kọ́ yìí a ti mú àwọn standard derivative jáde. Aláwọn standard derivative yìí òun ló yẹ pé a máa lò láti fi mọ̀ ṣiṣẹ́, pàápàá jùlọ nínú ìdí tọ́jọ̀gbọ́n tó fi mú ẹ̀kọ́ integration yìí wá, òun náà ni pé kí ni o, yóò tún ṣàǹfààní fáwọn ẹ̀kọ́ iwájú gẹ́gẹ́ bí differential equation àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ní standard integral yìí wọ́n wà fún tó yẹ pé tá a bá fẹ́ mọ lo iṣẹ́ tá a dẹ̀ wá bùkátà láti máa ṣe kí ni o, láti ṣe mọ ṣàwárí wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe wá mọ́. So òun ló fi jẹ́ pé gbogbo àwọn àlèmọ́rí ìfiwá o, so ti wá báwọn. So ẹ̀rí la fi mú òfin gbòógì méjì kan yọ, tó yẹ pé òfin gbòógì méjì ayọ́ látara U substitution method. Alákọ̀ọ́kọ́ náà ni pé kí ni o, tá a bá ní integral kan lágbọ́nrin fraction, tó wá jẹ́ pé tẹ́ bá wo ìsàlẹ̀ fraction yẹn, yàní denominator rẹ̀, tẹ́ wá differentiate function tó wà denominator yẹn, tó wà fún yín ní èsì rẹ̀ ní numerator ní kàmọ́dà lab yóò mọ̀ jẹ́ ln f of s plus U substitution method yìí. Òun náà ni pé kí ni o, tí bá ní function kan tó wá jẹ́ pé tí bá differentiate ẹ̀, tí mo bá ń bá derivative ẹlẹ́gbẹ̀ẹ́ rẹ̀ sum àníkàmọ́dà láàmú, yóò mọ̀ fún wa ní kí ni o, function tá differentiate tó fún wa ní tó ẹlẹ́gbẹ̀ẹ́ rẹ̀ squared divided by 2 plus c. Lọ́sẹ̀ tó kọjá wá ṣàlàyé integration by part. A ní kí èsì gbogbo ìgbà òun ló yẹ pé òfin méjì tá a kọ sókè yóò mọ̀ ṣiṣẹ́ o. Gẹ́gẹ́ bí àpèjúwe tí bá ní s squared ln x dx, àkọ́nà eléyìí ò tiẹ̀ sí fraction. Tá a bá sọ pé tí n bá differentiate denominator yóò mọ̀ fún mi ní tòkè, kò sí fraction. Nítòótọ́ wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn, ṣùgbọ́n tí bá differentiate kan kò lè fún mi ní ẹlẹ́ẹ̀kejì, ajá sí pé mi tún lè lo òfin yìí kejì sí. Àwa wo kí ni ọ̀nà mìíràn tá a lè mọ̀ gbà wo. Alọ́nà mìíràn yẹn là ń pè ní kí ni o, integration by part. Tá a tún lè pè ní kí ni o, integration of product. So ti yé ma, so integration by part àbí integration of product. So ní kúmọ̀ òun náà ni pé kí ni o, tí bá ní integral mi ní u dv, a ní yóò mọ̀ dọ́gba pẹ̀lú kí ni o, uv minus integral v du. Òun náà ni pé integral tó bá fún àwọn tó wà lágbọ́n ní product yẹn, ẹ mọ̀ mú kan ẹ fi ṣe u, so ti yé ma, ẹ mọ̀ fi kejì ẹ mọ̀ fi ṣe dv. Èyí tẹ́ bá fi ṣe v yẹn, u yẹn aláàmà differentiate yẹn láti mọ̀ rí kí ni o, láti mọ̀ rí du padà, torí a ti mọ̀ pé nísìn u àbùkátà u àbùkátà v àbùkátà du. So èyí tẹ́ àtìlẹ̀ tí mo u nínú function tó fún agangan, èyí tẹ́ bá fi ṣe u yẹn ẹ mọ̀ ṣe kí ni, ẹ mọ̀ differentiate láti fi mọ̀ get du tá nílò ń bí báyìí. Ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ dv yẹn o, aláàmà integrate yẹn tí ó mọ̀ fi fún wa ní kí ni o, tá fi mọ̀ rí v láti bẹ̀. Ẹ gbé àti mọ̀ uv àdẹ̀tìmọ̀ du àdẹ̀tìmọ̀ dv wa. Àdẹ̀wá ni tá a bá fẹ́ mọ̀ gbára wa tá a bá fẹ́ mọ̀ gbé ara wa gbóná, ọ̀nà tó yá kánmọ́kánmọ́ tá a fi lè mọ̀ mú u, òun náà ni pé ká kọ́kọ́ wò pé ṣé logarithmic function wà ń bẹ̀ tí a mọ̀ sí ln x. Ṣe é gbé àǹfààní u náà ni tẹ́mọ̀ lò fún u náà ni pé kí ni o, function tẹ́ gbé yóò tètè mọ̀ wá sílẹ̀ tẹ́ bá differentiate ẹ̀. Rí pé exponential function ní ìsìn bó ṣe wà náà ni ó ṣe wà o. Ṣe ní bó ṣe bá mi lòun, torí tẹ́ bá differentiate exponential function nígbà àgbà ẹ rí pé e raised by x náà ni ó mọ̀ fún wa.
derivative of e raised power s náà ni kò ní ṣàdínkù tó ti wà ajá sí pé nínú àwọn tẹ́ ọkọ̀ mọ̀ wò ẹ wò pé ṣe logarithmic function wà bẹ́ẹ̀ ni s ẹ̀wọ̀n pé logarithm náà lélẹ̀ so log òun ní base e alóhùn náà ní kíni òun náà ní ti ṣe òun là ń pè ní ln x lẹ́yìn ln x tí o bá sínú function ẹ wá wò pé ṣe s raised power nǹkan kan wà bẹ́ẹ̀ ẹ̀bẹ̀ tá a sọ pé power yìí ó gbọ́dọ̀ jẹ́ positive so tóun náà bá wà bẹ́ẹ̀ ẹ wá wò pé ṣé kíni o ẹ mọ̀ rí exponential function so kó tó di pé àwọn wo àwọn kíni o trigonometric function gẹ́gẹ́ bí sine cosine àbí tangent so ajá sí pé nínú eléyìí tí mo kọ́ bí báyìí kí ni màá máa lò fún u mi o u mi máa jẹ́ ln x so v mi máa jẹ́ kíni o x square ẹ̀ máa jẹ́ du tí n bá integrate eléyìí yóò máa fún mi ní kíni o yóò máa fún mi fi ibi tá a dúró sí ilé ọ̀sẹ̀ tó kọjá nìyẹn ọ̀jọ̀gbọ́n wa fẹ́ bẹ̀rẹ̀ ní frame ẹlẹ́ẹ̀kọ̀kànlélọ́gbọ̀n so wọ́n fẹ́ mọ̀ ṣàlàyé integration by part ọ̀dà wọ́n ní tá bá nírò nǹkan báyìí o s plus 1 divided by x square minus 3s plus 2 ds tá a bá fẹ́ dára láàmú ó náà ní pé gbogbo integration ìbéèrè tó bá fún yẹn ọkọ̀ mọ́ gbé láti ilẹ̀ náà ẹ ọkọ̀ wò pé òkè náà ṣé irú integrand ní function tẹ́fẹ́ differentiate tẹ́fẹ́ integrate yẹn sọ wà nínú standard integral wa ẹgbẹ́ nínú standard integral tá a kọ́ ní ẹ̀kọ́ méjì sẹ́yìn ẹ rí pé kò sí function yìí ń bẹ o àbí bẹ́ẹ̀ ni so nínú tọ́kọ̀ yóò tún lọ náà ni pé kí ni o ṣe ẹ̀gbọ́n sọ fún wa pé tá a bá ní function wà lágbọ́nrin fraction adúpẹ́ fọlọ́run ilé wà lágbọ́nrin fraction so ẹ̀gbọ́n fi yẹn náà ni pé kí ni o tí bá ní function mi lágbọ́nrin fraction kí n wo bóyá tí bá differentiate tìsàlẹ̀ ìmọ̀ rí derivative rẹ̀ lókè ṣe ẹ̀gbọ́n a ní wọ́n yọ̀ yín o látara use substitution method rí pé tí bá differentiate s square minus 3x plus 2 kò lè fún mi ní derivative rẹ̀ lókè torí tí derivative function yẹn mọ̀ jẹ́ náà ní kí ni 2s minus 3 kìí dẹ̀ ṣe in tó wà ní numerator nìyẹn ajá sí pé òfin eléyìí kò ṣiṣẹ́ fún àwọn méjèèjì ò dẹ̀ ṣì wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn tá a bá sọ pé tá a bá differentiate ọyọ kan yóò mọ fún wa ní derivative rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kejì tó yẹ pé yóò mọ bá òfin kejì tá a fayọ látara use substitution method yẹn lọ ajá sí pé yẹn náà ṣe kí ni o òun náà ṣiṣẹ́ ẹ wo àti bí tá a ti ń tó bọ̀ àkọ́kọ́ wo standard integral wa kò ṣiṣẹ́ fún àwòfin méjèèjì ń gbọ́ ẹ pé fraction ṣé tí bá differentiate ìsàlẹ̀ tí ó mọ̀ fún mi ń tòkè kò ṣiṣẹ́ fún kò dẹ̀ tún jẹ́ product tá a bá pé á lo òfin ẹlẹ́ẹ̀kejì kódà a lè lo integration by part fún ọ so ti yé bá wọn torí agbọ́nrin product kọ́ la rí agbọ́nrin quotient lánìí so ajá sí pé a gbọ́dọ̀ wá ọ̀nà mìíràn tá a lè mọ̀ gbà kojú rẹ̀ a dẹ̀ ti mọ̀ pé function yìí s plus 1 s square minus 3x plus 2 kó tó dodidi báyìí àwọn function méjì ni wọ́n papọ̀ àbí ká gbé expression méjì fraction méjì ni wọ́n papọ̀ ni wọ́n sọ dodidi ajá sí pé a lè lọ́gbọ́n tó dópin nínú ẹ̀kọ́ tá a ti kọ́ṣẹ́ nínú partial fraction láti ya dàdàngọ́mì òun ló jẹ́ pé tá a bá yà sí méjì o a lè mọ integrate ẹ̀ lọ́kọ̀ kan bá yóò mọ ọ̀rọ̀ gbọ́ báwọn tó ti báwọn ẹ̀dẹ̀ mọ́ gbàgbé pé tá a bá ní partial fraction ẹ rí pé nínú ìgbésí ayé wa gẹ́gẹ́ bá ṣe ṣàlàyé mọ́rọ̀ wá kálọ̀ wo àwọn ẹ̀kọ́ lórí partial fraction yẹn mo gbé jáde ní èní òun náà ni pé nínú ìgbésí ayé wa gbogbo tá a bá rí pé kí ni o tó bá wá láti ipò kan ó lè bọ́ sí ipò mìíràn ẹ ti yé wa ẹ rí pé gbogbo àwa tá à ń sọ̀rọ̀ yìí náà nísìn ọmọ kékeré dẹ̀ṣì ni wa bẹ̀t nígbà kan náà iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ la wà a tún ti ṣe kí ni o a tún ti lékún nínú ẹ̀kọ́ wa láti ibì kan síbì kan so ti yé wa tómi bá dì tá bá níbi ice block ẹ rí pé tó bá tún padà pẹ́ ó lè ṣe kí ni o ó lè domi padà láti omi tó dì padà wọ́n tún lè sọ ọ́ di kí ni o a lè sọ di ice block padà àwọn tá bá ní trolley nínú ilé wa pé trolley yẹn náà kí ni o kó tó dodidi àwọn ibì kan ló wà so ti máa a lè tún ṣàtúpalẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ní nọ́mbà pé fraction kan lélẹ́yìí o ẹ má gbàgbé tá bá ní fraction tá bá tún lè pè ní kí ni o rational expression òun náà ni pé kí ni oyin tí bá lè kọ́ lágbọ́nrin p divided by q tó yẹ pé q mi o kò ní mọ jẹ́ òdo tó tí q mi bá ti jẹ́ òdo àmọ́ ní kí ni àmọ́ ní undefined so tó bá wà lágbọ́nrin fraction yẹn náà tó wà ní fraction dídí yẹn a lè tún ṣèpín rẹ̀
ó ti bá ìpín fraction là ń pè ní partial fraction pé fraction kan lélẹ̀ bẹ́ẹ̀ tá bá padà ṣèpín rẹ̀ tán àwọn tó yẹ pé tá bá rò wọn papọ̀ tí ó dìpín yẹn tó jẹ́ pín yẹn tí ó mọ sọ dodidi padà tá bá rò wọn papọ̀ àwọn ní partial fraction yẹn kó máa yẹ pé mo sọ̀rọ̀ lérèfé kẹwé lẹ́yìn nísìnyí o ìwá ní 1 divided by 2 divided by 3 divided by 4 bẹ́ẹ̀ ni fraction kan lélẹ̀ yìí o ṣe pé tá bá ṣe síwájú sí akáko sọ pé lè trolley àwọn party trolley lélẹ̀ LCM yóò jẹ́ 4 tí mo máa rí nínú 4 2 times 1 2 formula máa rí nínú 4 1 times 3 3 ajá sí pé ọmọ jẹ́ 5 over 4 ajá sí pé 1 over 2 plus 3 over 4 tí mo rò papọ̀ yìí òun ló ń fún mi ní 5 over 4 fraction kan lélẹ́yìn àyẹ̀wò rí àwọn 1 over 2 àti 3 over 4 yìí o wọ́n wá jẹ́ kí ni o partial fraction 5 over 4 torí kí ni o àti fọ́ wẹ́lẹ́wẹ́lẹ́ ìròpọ̀ àwọn méjèèjì yìí papọ̀ òní ò padà máa fún wa ní kí ni o 5 over 4 yìí ọgbọ́n tá máa ṣe bẹ́ẹ̀ nìyẹn wá rí tá a bá gbàgbé o tá a bá dẹ̀ ti gbàgbé ká lọ wo àwọn ẹ̀kọ́ ìṣáájú tí mo ṣàlàyé yẹn pa ní partial fraction ó mọ́ bá òfin kan lọ àgbẹ̀ agbọ́dọ̀ ní òfin kan tá a mọ̀ ṣe kí ni o tá a mọ̀ lò kó tó di pé a lò partial fraction òfin aláwọ̀kọ́ òun náà ni pé kí ni o mo gbọ́dọ̀ kọ́ kí n tó lè lo partial fraction mo gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ ní ìtànpé ní kí ni o proper rational expression ṣe é pé fraction náà a ní fraction lóríṣiríṣi a ní proper fraction a ní improper fraction a dẹ̀ ní mixed number mọ̀ tún láti bí ọ̀rọ̀ gangan fúnra láàrẹ̀ proper fraction náà ni pé kí ni o tó bá jẹ́ pé ń tó wà lókè ó bá kéré sí ń tó wà nísàlẹ̀ yà ní tó wà numerator tó bá kéré sí ń tó wà denominator ẹbí àpèjúwe tí bá ní 2 over 9 1 over 7 5 over 100 bẹ́ẹ̀ ni ó proper ó bójúmu kẹ́ni tó kéré kó gun àgbàlagbà lórí mọ́lẹ̀ tàbí kí àgbàlagbà kó gbé ọmọ kékeré ní kọ́kọ́ lọ́rùn ṣùgbọ́n tó bá jẹ́ pé tó bá wà ní òkè ohun tó bá ti ń tóbi ju tó wà ń sàlẹ̀ lọ gẹ́gẹ́ bí àpèjúwe tí bá ní 9 divided by 2 7 divided by 1 100 divided by 5 bẹ́ẹ̀ ni rí pé tọ́mọ àgbàlagbà tó bá jókòó lórí ọmọ kékeré pọ́nà ọmọ wọ̀ yóò mọ pariwo kò yẹ ó wà improper bound so gẹ́gẹ́ àtúwà ní mixed fraction náà gba lè gbé improper fraction lọ sí mixed number tí ó mọ kó sínú kí ni o number àti kí ni o àti proper fraction gẹ́gẹ́ bí 9 divided by 2 níbí báyìí ṣe pé mo lè sọ pé 9 mi ò ní mọ̀ rí inú 2 4 nìyẹn yóò mọ̀ kún 1 over 2 ilé ìlànà pé ní mixed number wá rí bá a ṣe ní proper fraction improper fraction àtúwà ní kí ni o proper rational expression improper rational expression so tí bá wọn nígbà yẹn pa ti mọ̀ pé rational expression nìyẹn tó bá jẹ́ pé mo ṣe kí ni o mo ní numerator mi àti numerator mi ní agbọ́nrin algebraic expression mo dẹ̀ ti mọ̀ pé algebraic expression mi ó lè mọ̀ kó variable àti constant sínú gẹ́gẹ́ bí àpèjúwe tí bá ní x plus 1 divided by x square plus 4x plus 9 rational expression lélẹ́yìí o ṣùgbọ́n proper rational expression bó láti máa mọ̀ yàtọ̀ wà láàrin proper rational expression àti improper rational expression degree wọn ni ó mọ̀ sọ bóyá yóò mọ̀ jẹ́ rational àbí irrational proper àbí improper táyé pé degree numerator so ti yé bá wọn tí degree numerator tó bá kéré sí degree numerator tó bá ṣe kí ni o tó bá kéré sí degree denominator a máa ní kí ni o a máa ní proper rational expression ṣùgbọ́n táyé pé degree numerator tó bá ṣe kí ni o tó bá ju degree denominator lọ a máa ní improper rational expression ẹgbẹ́ tí bá ṣàkíyèsí lè kí ni degree expression tó wà numerator yìí wọ́n à ní o yàrá fi máa ń pèlè ní kí ni o linear expression ṣe pé degree eléyìí degree of n ṣe pé 1 eléyìí quadratic rational expression ni o torí degree rẹ̀ denominator 2 ni o ajá sí pé eléyìí ọmọ ṣe kí ni o yóò mọ̀ fún wa ní proper rational expression ibi tí mo lọ náà ni pé kí ni o òfin partial fraction ni pé kẹ́tí ẹ̀ tó gbé nǹkan kan sí kí ni o partial fraction in tí ó mọ̀ wà numerator yìí o gbọ́dọ̀ degree rẹ̀ ó gbọ́dọ̀ mọ̀ kéré sí kí ni o degree denominator yà ni pé a gbọ́dọ̀ mọ̀ ní proper rational expression
lẹ́yìn tẹ́ bá ti á ní àwa ṣe kí ni o a factorize sí àwọn prime factor rẹ̀ torí a ti mọ̀ pé kí ni o ìpín òun ló ń dodidi ajá sí pé tá a bá ní fraction kan ẹ wo àpèjúwe function tí mo kọ lẹ́ẹ̀kan yẹn bí a ní sin ti bá ní 4 divided by s minus 1 s minus 2 àkọ́kọ́ náà kọ́kọ́ tẹ̀ lófin yìí òfin yẹn náà ni pé kí ni o ṣe pé degree numerator níbí báyìí 0 so yóò abóse jẹ́ 0 tó ra àti ẹ̀ ní expression yẹn lágbọ́n ní x rárá so bẹ́ẹ̀ degree eléyìí 2 ni o ajá sí pé mo lè rí kọ́ gẹ́gẹ́ bí partial fraction ìtí máa ṣe lẹ́yìn rẹ̀ náà ni pé máa factorize denominator yìí sí prime factor rẹ̀ ó ti wà factorized tẹ́lẹ̀ so ti wà so tó wá jẹ́ pé linear factor ló wà báyìí ṣe pé linear factor lélẹ́yìí wà báyìí so ti máa kọ gẹ́gẹ́ bí kí ni o ṣe pé ká tó kan linear factor tí ó ta ní ká tó kan náà ni constant lẹ́yìn constant la máa ní linear expression lẹ́yìn linear expression a máa ní quadratic expression cubic expression ajá sí pé ẹ wá wò pé kí là nǹkan ká tó kan linear expression tó ti sẹ pé constant ni ajá just be divided by s minus 2 kódà kó yẹ pé mẹ́ta ní báwọn tí bá ní s minus 1 s minus 2 s plus 5 so tí níwọ̀n gbà tó ti jẹ́ pé kí ni o prime linear expression ló wà ní denominator yẹn linear factor ni wọ́n yóò máa jẹ́ kí ni o a divided by s minus 1 plus b divided by s minus 2 plus c divided by s plus 5 so náà ni pé lákòótán tó wáyé pé linear factor ni mo ní denominator bí as plus b yóò mọ̀ dọ́gba pẹ̀lú kí ni o a divided by as plus b ṣe kí mo dẹ̀ ṣàlàyé ibi tá a ti rí wa òun náà ni pé kí ni o ń gbọ́ pé linear expression bẹ̀ ká tó kan linear expression yẹn pé constant ni ẹ fi gbé constant sí òkè tó ti yé báwọn so ajá sí pé lákòótán òun náà ni pé tó wáyé pé báyà ni quadratic expression ní denominator mi ńkọ́ báyà mo ní as squared plus bs plus c so wáyé pé quadratic factor ni ajá sí pé partial fraction tó wọ́n mọ̀ fún wa náà ní kí ni o as plus b so torí inter máa kàn ká tó kan quadratic òun náà ni linear àbí so divided by ax squared plus bs plus c so ti yé báwọn so bẹ̀ tó wáyé pé repeated fraction ńkọ́ so repeated fraction náà pé tí bá ní as plus b everything squared partial fraction tó wọ́n mọ̀ fún wa náà ní kí ni o a divided by as plus b divided by as plus b squared ẹ dákun tá a bá ti gbàgbé ẹ lọ wo àwọn ẹ̀kọ́ partial fraction ó wà níbẹ̀ gẹ́gẹ́ náà ní tí bá nírú ilé ìbá as plus b raised by 3 ọ̀yà nígbà pé mo ti mọ̀ pé linear factor ló wà ní denominator yẹn a ní kí lá máa gbé sí numerator bẹ́ẹ̀ yẹn constant yóò máa jẹ́ a divided by as plus b wá ní sọ pé b ń bí wà yóò máa jẹ́ b s divided by as plus b squared so ti yé bá ẹ mọ̀ bí mo tún ní bs b divided by as plus b squared then plus c divided by as plus b everything raised by 3 so divided by as plus b everything raised by 3 so ti yé bá ṣe mọ̀ dí tó fi jẹ́ pé ó fi ń jẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ bí aláwọ̀kọ́ yìí tó fi jẹ́ pé a fi separate ẹ̀ báyìí òun náà ni pé ẹjẹ́ àkọ́kọ́ tí ẹ̀ wò náà kí n tó ní bá a ṣe mọ́ ń get denominator ni pé mo mọ́ ń find the LCM kí n tó wá sọ pé LCM mi jẹ́ s minus 1 s minus 2 s plus 5 ajá sí pé ó súnmọ́ kọ́ pé ní denominator àwọn kìnìyàn mo lè ní s minus 1 bí kan s minus 2 bí kan s plus 5 bí kan ṣe mọ̀ dí tẹ́lẹ̀ fi pín sí méjì ìdí tẹ́lẹ̀ fi sí pín sí méjì ni pé kí n tó lè sọ pé LCM mi jẹ́ as plus b squared ìtò súnmọ́ náà ni pé mo lè ní as plus b so ti bá wọn then mo tún lè ní as plus b squared náà ní denominator ṣe pé tí bá padà find the LCM dàdàngọ́mì yóò mọ̀ fún mi ní as plus b squared padà àní pẹ́ lórí ẹ̀tọ́ láti ṣàlàyé awolé ìtẹ́lẹ̀ mọ́rọ̀ wá láti lọ ṣe ọ̀yà bó wà níta bá ipa nírú ilé yìí náà a ní s plus 1 divided by x square minus 3s plus 2 ds àti pé kó sọ̀rọ̀ tí má difference ní ìṣẹ́ kódà mi lè lo integrate by part fẹ́lẹ̀ yìí tó
wá lágbọ́n ní product tó ti yé bá sílẹ̀ yẹlẹ tó ní wá ṣẹ̀wò bá mo lè integrate. àdẹ̀mọ́ gbàgbé ká tó lè lòfin partial fraction kí ló gbọ́dọ̀ kọ́kọ́ ṣẹlẹ̀ àgbọ́dọ̀ mọ̀ ní rational proper rational expression. kò túmọ̀ sí pé a lè ṣe èyí tó bá fún wa ní improper rational expression o. so báyà ní sin degree numerator bá tóbi ju degree denominator lọ kò túmọ̀ sí pé ẹ lè lo partial fraction fún yẹn o. ṣùgbọ́n kẹ́ tó lè lo partial fraction fún ẹ gbọ́dọ̀ kọ́kọ́ yí ẹ̀kọ́ ẹ̀. so tẹ́ bá ti á lo long division method tán ẹ di pé táwa lo long division method a máa ní kí ni o ṣe pé tí bá ní 9 divided by 2 ẹgbẹ́ 4 lélẹ̀ èrè mi dáwọn a ní náà ní dividends so 2 ó jẹ́ divide sọ tí 4 jẹ́ quotient lè dẹ̀ jẹ́ remainder ṣe pé mo lè sọ pé 4 times 2 plus 1 báyìí òun náà ni pé yóò padà improper finance ṣe é àti ibẹ̀ kí ni o number àti proper fraction gẹ́gẹ́ náà lẹ́yìn náà níbí báyìí ẹ lè mọ kọ́kọ́ ní kí ni o ẹ mọ̀ ní o number adẹ́mọ̀ lẹ́yìn aláwọ̀ pé proper to ní degree numerator ṣe wà ó kí denominator ẹ mọ̀ factor tó wà sálẹ̀ so ní ìdíyàn fúláì pẹ̀lú 2 tó ẹ̀pọ̀ wọ́n fi ní minus 3 and so yóò ṣe jẹ́ so tí ọba yìí ló ṣe jẹ́ square plus 3s plus 2 pé náà náà tẹ́lẹ̀ gba fraction method square tí efficient bí sí
So mi mọ bí tí ẹ̀rọ yẹn ti múná lọ. So tí a multiply through by s minus 1 s minus 2. So tí wà so ẹ̀ rí pé a àti b la fẹ́ mọ̀. So ajá dẹ̀ fẹ́ mọ̀ bí mo lè yanjú a. So tí wà ṣe pé tí bá ní tí bá fẹ́ mọ̀ b ní ìsìn tí dẹ̀ fẹ́ yanjú a tí mo lè fi yanjú a bíbá yìí náà ni pé kí eléyìí jẹ́ 0. ṣe pé tẹ́lẹ̀ bá ti jẹ́ 0 kódà kí eléyìí jẹ́ 1 billion nígbà tí bá ti multiply pẹ̀lú 0 ish òun náà dòdò bá ajá sí pé tí mo lè ṣe tẹ́lẹ̀ ò fi jẹ́ 0 náà ni pé kí s mi mọ jẹ́ -2 so sorry kí s mi mọ jẹ́ 2 pé s minus 2 is equal to 0 s mi mọ jẹ́ 2 so tí bá mo bá sọ pé put s equal to 2 ajá sí pé mọ jẹ́ 2 plus 1 is equal to a 2 minus 2 plus b 2 minus 1 so tí ẹgbẹ́lẹ̀ ọjẹ́ sí kíni ọjẹ́ 3 ṣe pé mo ti mọ b mi pẹ̀lú pé mo yanjú a máa mọ̀ náà ni pé kí ẹgbẹ́lẹ̀ ọjẹ́ 0 ọ̀nà tẹ́lẹ̀ lè jẹ́ 0 náà ni pé kí s mi mọ jẹ́ kíni o kí s mi mọ jẹ́ 1 so yà bó ṣe jẹ́ 1 nígbà pé tí bá sọ pé s minus 1 is equal to 0 s mi mọ jẹ́ 1 báwọn so ajá sí pé tí bá fi s mi ṣe 1 màmá ní 1 plus 1 is equal to a into 1 minus 2 plus 0 so tí 2 is equal to minus a minus a yóò máa dọ́gba pẹ̀lú kíni o a is equal to minus 2 so yóò bá ṣe pé tá a bá ṣe síwájú sí kí ni tá à ń ṣe gangan bọ̀ tẹ́lẹ̀ kí ni iṣẹ́ tá à ń ṣe bọ̀ tẹ́lẹ̀ ẹ rí pé iṣẹ́ tá à ń ṣe bọ̀ tẹ́lẹ̀ náà ni pé kí ni o tí mo ní integral àbí kí n sọ pé s plus 1 s minus 1 s minus 2 ṣe ìpa ní kọ́mọ jẹ́ a over s minus 1 plus b over s minus 2 so tí yé bá kí dẹ̀ ní èmi ẹ rí pé èmi jẹ́ minus 2 s minus 1 plus 3 s minus 2 so tí yé wọn náà ní s plus 1 over s minus 1 s minus 2 so tá a bá lọ síbi ìbéèrè tó wọ́n fà ṣe gbọ́n ní ká integrate s plus 1 and s minus 1 and s minus 2 dx I just get one integral minus 2 over s minus 1 integration I just be like minus 2 1 over s minus 1 dx plus 3 1 over s minus 2 dx I repartly integrate kí ni o ṣé tí n bá differentiate ti ìsàlẹ̀ ṣé yóò fún mi ní tòkè kí ni derivative ti ìsàlẹ̀ s minus 1 ṣe pé yóò fún mi ní 1 àbí ó ti fún mi ní tòkè tó bá dẹ̀ ti fún wa lókè a ní ká mọ̀ dáa láàmú yóò mọ̀ jẹ́ minus 2 lane denominator so ti then plus 3 ẹgbẹ́ tí n bá differentiate eléyìí náà báyìí derivative ìsàlẹ̀ ṣe pé tá a ní integral wa alágbọ́nrin fraction tí mo ní ọmọ àwọn asọ́kan wa náà ni pé kí n differentiate ti ìsàlẹ̀ ṣé yóò fún mi ní tòkè derivative s minus 2 bí by 1 náà ni yóò fún mi ní tòkè ajá sí pé sí òun náà wọ́n jẹ́ lane ti ìsàlẹ̀ plus c ṣe ìgbàgbé òfin yẹn wọn náà ni answer àwọn jẹ́ ìdí pé ńgbà tá a gbé lọ sí partial fraction ó jẹ́ rọrùn fún wa láti mọ tí èsì wa ò jẹ́ láti mọ tí èsì wa ò jẹ́ ọ̀yà ẹja fún wa ní òmíràn ká ṣe ìbéèrè kejì eléyìí tún lè lágbára díẹ̀ integral x square divided by s plus 1 àbí s minus 1 square dx ẹ má gbàgbé àwọn kan náà àwọn kan ní lágbọ́n ní kíni o kò sínú àwọn standard integral wa tó ti yé tàbá dẹ̀ differentiate denominator kò lè fún wa ní tòkè dẹ̀ tún lè lo integration by part fún
ajá sí pé ẹja kọ́kọ́ lo partial fraction láti fi pín expression yìí wá sílẹ̀ ni ẹ̀mọ̀pọ̀ náà ni x square s plus 1 s minus 1 squared so ti yé bá ṣe ẹ̀pẹ́ tí wọ́n fẹ́ gbé lọ sí partial fraction wọn náà nígbà ẹ̀kọ́ wọ́n gbé ṣe proper ni or proper torí degree numerator kéré sí degree numerator mi by 2 ni ti denominator 3 ni ajá sí pé mo lè rí gbé lọ sí partial fraction but máa kọ́ factorize ẹ̀ ní sí prime factor rẹ̀ náà ṣe ẹ̀gbẹ́ s plus 1 ní ìsìn linear factor lòun kí ni wọ́n wà lókè rẹ̀ constant a over s plus 1 bẹ̀tẹ́lẹ̀ yìí ẹ̀rí pé repeated fraction lòun òun náà máa jẹ́ plus b divided by s minus 1 plus c divided by s minus 1 square tó ẹgbẹ́ s minus 1 raised by 3 nìkan ajá sí pé tó ní d plus d divided by s minus 1 raised by 3 ẹ̀dàkùsà agbára yẹn yé kéèké báyìí so lẹ́yìn rẹ̀ kí ni wọ́n lẹ́mọ̀ ṣe multiply through by the LCM of the denominator kí dẹ̀ ni LCM denominator s plus 1 s minus 1 squared tàbá fẹ́ dára láàmú ẹ̀sẹ̀ pé tẹ́ bá multiply through pẹ̀lú s plus 1 s minus 1 squared ilé ọmọ jẹ́ s square ẹ̀dàkùn àwọn tí ó partial fraction bá yẹ lọ́wọ́ fídíò yẹn kó tó di pé àkọ́kọ́ gbálàyé eléyìí yéyé kéèké náà so then eléyìí ẹgbẹ́ tí bá multiply rẹ̀ pẹ̀lú rẹ̀ kí lélẹ́yìí ó ṣẹ́kù bá wọn yọmọkùn a divided by s minus 1 squared àbí then plus eléyìí ọmọ ṣẹ́kù kí ni o b s plus 1 s minus 1 ẹgbẹ́ s minus 1 méjì lọ́wọ́ ọ̀kan lọ́wọ́ à ń bẹ tẹ́lẹ̀ yóò kù méjì then plus c into s plus 1 so tí yé bá ẹ̀lì kọ́kọ́ ṣe lọ sí báyìí ṣe ẹmọ́ gbàgbé lè ẹgbẹ́ náà òfin ta lè kọ́kọ́ lò ní pé tẹ́ bá fẹ́ lo substitution method yà tún ní cover up method another method tẹ́ tún lè rìn pé ẹ lè expand gbogbo wọn kẹwàá máa ṣe kí ni o compare coefficient kò sí èyí tẹ́ lò èsì kan náà ni ọmọ fún wa ẹ̀ka tó nọ́mbẹ̀ náà ní pé ṣe ẹgbẹ́ lèyí mo tiẹ̀ lè kọ́kọ́ yanjú òun náà ọ̀dẹ̀ lè yanjú eléyìí náà so ti yé ńgbà ìpa ní abc àyàsí pé tí n bá yanjú ọyọ kan mo lè mọ ẹlẹ́ẹ̀kejì so gẹ́gẹ́ bí àpèjúwe nísìn ká pé má fẹ́ yanjú a yìí mo lè sọ pé ọgbọ́n mo lè dá tẹ́lẹ̀ ó fi jẹ́ 0 ṣe ń pọ́gbọ́n tí mo lè dá tẹ́lẹ̀ ó fi jẹ́ 0 ní kí n sọ pé x mi kó jẹ́ 1 tí x mi bá jẹ́ 1 ilé ó jẹ́ 0 ilé ní ó jẹ́ 0 ẹni títí ẹ ti jóná kó mọ̀ kó náà wọ́n ti wà ẹ̀ tó tẹ́lẹ̀ bá jẹ́ 0 kódà kí lè jẹ́ 1 billion òun ló jẹ́ 0 so ti bá ilé nìkan ní ó ṣẹkúnlẹ̀ bàbá ní x squared is equal to ẹgbẹ́ tá a bá fi yóò máa jẹ́ 1 minus 1 square 0 square ọlọ ilé ní ó jẹ́ 0 máa wá ní 0 plus 0 plus 2c so yà bó ṣe jẹ́ 2c 1 plus 1 2 àbí so ok ẹwọ́n bínú 1 náà nílé kẹ́sì wá jẹ́ 1 òun náà mọ̀ jẹ́ 1 square 1 ajá sí pé máa ní 1 is equal to 2c ilé tó ń ṣe déédéé pẹ̀lú half so c is equal to half so ọgbọ́n kejì tẹ́ bá fẹ́ mọ dáìlàmù tí ó mọ́ rọrùn òun náà ti pé kí ni mo lè expand eléyìí ṣe ọgbọ́n kan lélẹ́yìí ọgbọ́n kejì náà ni pé ìgbà tí mo ti lo s mi pé mo lè lo kó jẹ́ -1 náà ẹ̀sìn bá lọ pé put s equal to -1 ajá sí pé tí s bá jẹ́ -1 eléyìí nìkan ni ó lọ so tí wíwá eléyìí náà ó lọ so ayé pé yóò mọ jẹ́ -1 squared so tí a into -1 squared plus 0 plus 0 yóò bá jẹ́ 1 is equal to what ẹ̀ṣẹ̀ àgbélé ó jẹ́ -2 square 4a yóò mọ̀ túmọ̀ sí pé èmi jẹ́ kí ni 1/4 bẹ̀tọ̀ ó sì kú eléyìí ó kú bí tá a fẹ́ mọ̀ ṣe pé mo nínú tá a lè lò náà nígbà a lè compare coefficient àwọn ọ̀nà pọ̀ lóríṣiríṣi ẹ jẹ́ ń gbé arákùnrin yẹn wá sísàlẹ̀ ká fi lè rí tí mò ń sọ rárá ẹ jẹ́ ń gbé wá sísàlẹ̀ báyìí ẹgbọ́n ti wá sísàlẹ̀ àbí so ṣe pé tá a lè ṣe bí báyìí ni pé kò sí kankan tá a lè dá wọn àti fi s wá ṣe 1 ló jẹ́ kí eléyìí lọ so ti ló dẹ̀ méléyìí lọ a dẹ̀ fi ṣe -1 ló méléyìí náà lọ so ti ṣùgbọ́n nínú ọ̀nà mìíràn tẹ́lẹ̀ ló ń sìn òun náà ni pé mo tún lè compare coefficient mi tàbí kí n lo cover up method so olùbẹ̀tẹ̀ ẹ bá fẹ́ kọ́ yá kámọ́kámọ́ òun náà ni pé tí n bá expand eléyìí nìṣẹ́ ṣe pé tí n bá expand eléyìí màá máa kú mú àwọn coefficient àwọn kí ni àwọn expression tó jọra wọn lápá méjèèjì
so ti yé bá ńgbà yẹn pa ní equality ni ajá sí pé tó bá jẹ́ expression lápá tún yóò mọ̀ dọ́gba pẹ̀lú tó bá jẹ́ lápò òsì ní tí mo sọ lélẹ̀ tá bá expand lè jẹ́ pé yóò mọ̀ jẹ́ x square minus 2s plus 1 then plus b s square minus 1 so you are difference of 2 square lélẹ̀ plus c s plus 1 ẹ má gbàgbé s square ta ní nísàlẹ̀ so eléyìí jẹ́ kí ni as square minus 2as plus a plus bx square minus b plus cs plus c x square ẹgbẹ́ ti expand the term máa collect ẹ wọ́n compare coefficient so kí ni coefficient s square ní apá òsì ẹgbẹ́ coefficient s square lápò òsì òun náà ní 1 lápò ọ̀tún kọ́ mo ní a àbí ọ̀dẹ̀ ní b plus b so ti ṣe ń pé kí ládẹ̀ tí mọ̀ tẹ́lẹ̀ àti mọ̀ a àti c àbí kódà tí n bá ti ẹ̀dá mi láàmú mo lè mọ̀ tí a àti b omi ọjẹ́ mi bẹ̀ mo tún lè ṣe síwájú sí tó bá yẹ pé àmọ́ láti bẹ̀ báyẹn mo lè mọ̀ x mi o ṣe ń pé coefficient lẹ́gbẹ̀ẹ́ eléyìí 0 ni àbí kí ni coefficient x níbí báyìí 2a kí ni coefficient eléyìí níbí báyìí plus c so ti wà then mo tún lè mú constant ṣe ń pé kò sí constant bí báyìí ara ajá sí pé 0 lòun náà so kí wá láwọn constant tó wá bí báyìí mo ní a mo ní minus b mo ní plus c yóò mọ jẹ a minus b plus c bẹ́ẹ̀ tí n bá ti ẹ̀fẹ́ dára mí láàmú ká gbé mo pélé ní equation 1 equation 2 equation 3 kódà láti equation 1 gangan from equation 1 mo lè mọ tí kíní ò jẹun mo ti mọ̀ pé a mi jẹ́ a plus b so ti bá mo sì ti mọ tí a mi jẹ́ pé mi jẹ́ 1/4 so nígbà tí a mi tó bá jẹ́ 1/4 tá gbà lókè yẹn yóò mọ jẹ́ 1/4 plus b mi máa jẹ́ 1 minus 1/4 mo dẹ̀ ní ẹ̀bùkátà láti dára yín láàmú láti fi lè mọ̀ ṣe kí ni o láti fi tẹ́ bá fẹ́ yọ fraction kó nu nàbà tàbá bá tẹ̀ fẹ́ rùn papọ̀ ní mọ́ dára yín láàmú pé wọ́n ṣe ẹ̀mùjáde kan sọ pé 4 times 1 so tí 4 times 1 4 minus 1/4 so tí ń ṣe 3/4 àjẹsí pé a mi 1/4 b mi ó jẹ́ 3/4 kí dẹ̀ ní sí wa kí la gẹ́tì fún sí lókè half 1/2 so tí tẹ́ bá tẹ́ gbàgbé ṣe gbígbà tá la fẹ́ gbé lọ sí partial fraction nínú èrò wa òun náà ni pé ń gbò jẹ́ pé léyìí la ní x squared divided by s plus 1 s minus 1 squared ṣe pé linear factor lílé a ní yóò mọ̀ jẹ́ constant ẹ bá ní linear factor ní denominator tí ó mọ̀ wà numerator ẹ̀ náà ní constant s plus 1 then plus nígbà pé repeated fraction lílé yìí ilé ọmọ jẹ́ kí ni s minus 1 plus c s minus 1 squared so mo dẹ̀ tí mọ̀ a mi ní ìsìn ajá sí pé ọmọ jẹ́ 1/4 s plus 1 àbí 3/4 s minus 1 half s minus 1 squared so tí yíba x squared divided by s plus 1 s minus 1 squared bẹ́ẹ̀ kí wọ́n sọ pé ká gbé kákan wá partial fraction lásán ní tó fẹ́ ká ṣe náà ni pé kí ni o ká integrate yẹn ajá sí pé mo lè fi integral yìí sí with respect to s ẹ̀dẹ̀mọ́gbà gbé integral náà mọ́ satisfy linearity property ilé ìbùdó ní dx so òfin dẹ̀ ní pé tí bá fẹ́ different integrate pẹ̀lú variable kan kí ni a máa ṣe fáwọn constant bẹ́ẹ̀ máa gbé wọn jáde jàre kó kálukú sí mi ajá sí pé lè jẹ́ 1/4 integral 1/s plus 1 dx plus 3/4 integral 1 minus s minus 1 dx plus 1/2 integral 1/s minus 1 squared dx ṣe n pé tá bá fẹ́ sí síwájú sí yóò máa jẹ́ 1/4 eléyìí wà ní agbọ́n fraction kí ni àwọn kó wá sọ́kàn wa pé tá bá differentiate ti ìsàlẹ̀ sí yóò máa fún wa ní tòkè bẹ́ẹ̀ ni yóò máa fún wa derivative of s plus 1 1 náà ajá sí pé yóò máa jẹ́ ln ti ìsàlẹ̀ plus c àbí bet ẹ mọ́ ti fi c sí ń gbọ́ ipa tí parí then plus 3/4 ẹ̀hẹ́sẹ̀ pé tá bá tún differentiate ti ìsàlẹ̀ yìí náà derivative of s minus 1 1 náà ni yóò máa fún wa náà máa jẹ́ ln s minus 1 bẹ̀tẹ̀ bá differentiate ìsàlẹ̀ mi by s minus 1 square ní máa fún mi ní 1 tó lẹ́lómi ní wà sí tẹ́lómi ó ṣe náà ni pé yóò tó wá kọ ln s minus 1 square rárá eléyìí ò lè fún wa ní kíni o kò bófin yẹn mu níta ṣe mẹ́ náà ni pé kíni mo lè gbé wá sókè padà s minus 1 raised by minus 2 dx sẹ́yìn pé lẹ́yìn rẹ̀ tí máa kọ 1/4 ln s plus 1 plus 3/4 ln s minus 1 plus half ṣe pé integral ní pé kí ni òkè mọ́ ro wọ́n àmọ́ power
so ti divide by power titun yẹn ẹ wá fi plus c sí ẹjá sí pé lẹ́yìn náà wọ́n jẹ́ kí ni 1/4 ln s plus 1 plus 3/4 ln s minus 1 plus half ṣàpélé jẹ́ -1 no minus ní ọ̀dà bá minus s minus 1 raised by -1 mo sì tún lè tún nǹkan tí wọ́n jẹ́ kí ni 1/s minus 1 plus c wọn náà ní ìṣirò jẹ́ wọn náà ní ìṣirò jẹ́ ẹ dákun sí agbára yẹn dáadáa ẹ jẹ́ tún fún wa ní ọkàn sí ká sí kó tó di pé àkókò yẹn ó lọ ẹ̀yà ẹ̀wẹ̀ lẹ́yìn wọ́n ní determine wọ́n ní ká wá integral 4x squared plus 1 divided by s 2s minus 1 squared. So divided by s 2s minus 1 squared dx. Ẹgbẹ́ standard integral wo lè ṣiṣẹ́ òfin ìyẹn náà sì tún lè ṣiṣẹ́ torí pé tí n bá differentiate denominator kò lè wọ́n fún mi ní numerator ìdẹ̀ lè lo integration by part fún kí ni mo lò partial fraction mo lè kọ́kọ́ sílé pẹ̀lú partial fraction 4s squared plus 1 2s minus 1 squared. Ṣàgbé àkọ́kọ́ náà ó ti kọ́ degree numerator ti kéré sí denominator torí tẹ́wàá padà wá ilé degree 3 ní ó jẹ́ degree 1 lílé so I just gbé màmá ní a/x ti linear factor lé but linear factor tó jẹ́ repeated fraction lílé òun náà wọ́n jẹ́ b/2s minus 1 plus c/2s minus 1 squared ẹgbẹ́ tẹ́ bá multiply through by s 2s minus 1 square ṣe pé méjèèjì ó gera wọn tí wọn yóò wọn kó kíni 4x square plus 1 ní numerator so tí ilé ọmọ okùn a nígbà pé s àti s ní ó gera wọn kíni ọmọ okùn lẹ 2s minus 1 squared bx ó ṣẹ́kù bẹ́ẹ̀ méjì lélẹ̀ ọ̀kan ní ó lọ 2s minus 1 then plus cx torí 2s minus 1 square ó gé 2s minus 1 square yóò kó cs lásán ẹgbẹ́ ní tẹ́lẹ̀ ṣe láì dára yín láàmú ní pé mo ti tẹ̀lé sọ pé nígbà tí s mi bá jẹ́ 0 ṣe pé tí s mi bá jẹ́ 0 sí ọ̀lọ̀ eléyìí náà lọ màá fi máa mọ a so tí yé bá wọn so eléyìí jẹ́ 0 yóò jẹ́ 0 plus 1 a into minus 1 squared so yà bó ti jẹ́ minus 1 0 minus 1 minus 1 squared then plus 0 plus 0 ṣe pé wọn àmì jẹ́ kí ni minus a tó ń túmọ̀ sí pé kí ni a mi jẹ́ minus 1 ṣe agbọ́ àlàyé yẹn yékéyéké báyìí so kódà mo tún lè sọ kí lẹ tún lè rò pé s mi tún lè jẹ tí àwọn díẹ̀ ò fi lọ ń bẹ̀ wọn náà ní pé mo tún lè sọ eléyìí náà di 0 fa agbọ́ tí mo fi lè sọ eléyìí di 0 ní kí ni 2s minus 1 is equal to 0 2s mi ọmọ jẹ́ 1 s mi ọmọ jẹ́ half ajá sí pé tí wọ́n pé s mi jẹ́ half eléyìí ó jẹ́ 0 eléyìí ó jẹ́ 0 ń fi mọ̀ sí so ajá sí pé màmá ní 4 half squared plus 1 is equal to 0 plus 0 ní táà ń ṣe bẹ́ẹ̀ náà ni pé kí ni o ẹ ṣe kí ni ẹ yanjú nǹkan kẹfì lè mọ eléyìí tó kàn lẹ́yìn rẹ̀ then plus c times half so ti ilé ọjẹ́ 1/4 times 1/4 1 plus 1 2 ẹwọ́n jẹ́ c/2 ajá sí pé c mẹ́mọ̀ jẹ́ kí ni c mẹ́mọ̀ jẹ́ 4 tó ayé pé àti ìṣàṣìṣe rárá so tó ayé pé àbá ti ṣe àṣìṣe rárá so lẹ́yìn rẹ̀ ṣe àgbé mọ́ lọ́nà tó yá kọ́mọ́kọ́mọ́ náà ní pé kí ni o kẹ́ compare coefficient so tí ẹjẹ́ gbé wá sálẹ̀ sí so wọ́n náà ní pé ká compare coefficient wa tó láti mọ méjì ń bẹ àbùkátà láti mọ ẹlẹ́ẹ̀kẹta àti mọ c àdẹ̀tí mọ a c is equal to 4 a dash jẹ́ kí ni minus 1 a jẹ́ -1 tàbí ọ̀yà ilé máa jẹ́ 4x squared plus 1 tí bá expand yẹ wà ní 4x squared minus 4s plus 1 òun lè expansion lè ọjẹ́ àbí plus b 2bx squared minus bs plus cx ṣe ń gbẹ́ tún lè tún ṣe tí wọ́n jẹ́ 4ax squared
minus 4as plus a plus 2bx squared minus bx plus cx 4x squared plus 1. So I only compare coefficient in comparing coefficient. So kí ni àwọn coefficient x square lápá òsì mi 4. Apá ọ̀tún ńkọ́ 4a plus 2b. Kí ni coefficient x lápá ọ̀tún kò sí 0 ni o. Lápá ọ̀tún ńkọ́ minus 4a minus b. Ebe náà ni constant. Kí ni coefficient constant lápá òsì mi 1 àbí is equal to lápá ọ̀tún ńkọ́ a àwọn constant àwọn tí ò ní s inú rárá. Mo ti ṣàṣìṣe gẹ́lẹ́ jẹ́ plus c. So ajá sí pé ṣé constant kan ta ní náà lélẹ̀ ṣé constant kan ta ní lélẹ̀ so ó ní a is equal to 1 kí la get fún a tẹ́lẹ̀ àbá tí get here a minus 1 ó túmọ̀ sí pé a ti ṣàṣìṣe kan nìyẹn ó túmọ̀ sí pé a ti ṣe àṣìṣe kan nìyẹn sókè ní àbí ìwà ẹ̀ torí gbà tá a bá fi ẹ̀sìn mi jẹ́ 0 eléyìí ó jẹ́ 0 àbí ìrọ̀ minus 1 square minus 1 a 1 ni ẹ má bínú 1 ni èmi ni mo ṣe mistake yẹn ajá sí pé àgbà pé èmi jẹ́ 1 so láti bí báyìí lọ ká pé mo pé lé ní equation 1 equation 2 equation 3 mo sọ pé put a is equal to 1 in equation 1 ṣe pé equation 1 mi ni pé 4 is equal to 4a plus 2b 4 is equal to 4 times 1 plus 2b 2b mi ọmọ jẹ́ 0 tó ń túmọ̀ sí pé b mi jẹ́ kíni b mi jẹ́ 0 àbí so ṣe pé internet ní 4s square minus 1 s 2s minus 1 square a over s plus b over 2s minus 1 plus c divided by 2s minus 1 squared. So ti so kí dẹ̀ ní èmi ṣe pé èmi jẹ́ 1 ajá sí pé wọ́n ní 1 over s plus b mi jẹ́ 0 2s minus 1 kí ni c wà kí ni c 4 divided by 2s minus 1 everything squared 4s square minus 1 s 2s minus 1 squared ṣe pa lè integrate wọ́n báyìí with respect to s nígbà pé àfojúsùn wa náà nìyẹn pé ká integrate yẹn so ìdí tí mo fi díẹ̀ síbẹ̀ náà ní because satisfy linearity property but ká mọ̀ dára láàmú torí gbogbo eléyìí ó jẹ́ 0 kí ni ọmọ òkun bí kí ni integral 1 over s tẹ bá ní integral yìí lágbára fraction tẹ bá differentiate denominator yóò mọ̀ fún mi ní kí ni o tó bá fún mi numerator ajá sí pé ọmọ jẹ́ ln x eléyìí jẹ́ 0 tẹ bá gbé constant yìí jáde yóò jẹ́ 4 into 1 over 2s minus 1 everything squared àbí ṣùgbọ́n tá a bá differentiate denominator bí òun kò lè fún wa ní numerator ajá sí pé mo lè tún kọ gẹ́gẹ́ bí 2s minus 1 everything raised by minus 2 gẹ́gẹ́ bó ṣe ṣe tẹ̀kan ẹ máa jẹ́ ln s plus 4 kí ni integral eléyìí 2s minus 1 àbí raised by minus 2 plus 1 divided by minus 2 plus 1 bẹ̀rẹ̀ sẹ́yìn pé linear factor lélẹ̀ máa differentiate tinú náà a function of function then times 2 so tàbá ti gbàgbé yóò máa jẹ́ ln x plus minus 1 plus minus 2 plus 1 minus 1 minus 1 times 2 minus 2 ilé ọmọ ọkùn kí ni minus 2 times 2s minus 1 raised by minus 1 yóò máa jẹ́ ln s over minus 2 over 2s minus 1 plus c ẹja fi plus c so ti wọn náà ni answer yẹn jẹ́ wọn náà ni answer yẹn jẹ́ ẹ dákun ṣe agbára yẹn yékéyéké báyìí agbára yẹn yékéyéké ṣé ká tó ṣe ọ̀rọ̀ kan sí àbí ẹja wo ọ̀rọ̀ kan ká tó ṣe sí kó fi lè yé wa ẹ wọlé yìí ní ìsìn wọn ní integral x square plus 1 s plus 2 raised by 3 dx ṣèpínlẹ̀ nìkan náà máa yanjú torí àwọn òfin tẹ̀yìntẹ̀yìn lẹ́yìn wọn ò lè ṣiṣẹ́ s square plus 1 s plus 2 over 3 adúpẹ́ fọ́nà proper rational expression ni ajá sí pé ọmọ jẹ́ a over linear factor ní tòótọ́ ṣùgbọ́n ó jẹ́ repeated fraction yóò máa jẹ́ a over s plus 2 plus b over s plus 2 squared
plus c over s plus 2 raised by 3. Kí lẹ́kùn mọ̀ kò tẹ́ mọ̀ ṣe lẹ́yìn rẹ̀ multiply through by s plus 2 raised by 3. Tẹ́ bá ṣe bẹ́ẹ̀ ẹgbẹ́ s plus 2 raised by 3 méjèèjì yóò gẹ̀rọ yóò mọ̀ kó s square plus 1. Nígbà ìpẹ́ ọ̀kan lọ́wọ́ ń bí báyìí mẹ́ta sì wà ní numerator ilé ọmọ ṣẹ́kù méjì s plus 2 raised by 2 ilé ọmọ ṣẹ́kù ọ̀kan s plus 2 ilé òrìṣẹ́kù kankan sí. Ṣé ẹgbẹ́ tẹ́lẹ̀ ṣe ń bí báyìí náà ní pé kí n sọ pé kí s mi kó jẹ́ 2 so tó bá ti lè jẹ́ 2 kó jẹ́ minus 2 torí mo fẹ́ kí eléyìí dòdò ṣé ẹgbẹ́ tẹ́lẹ̀ bá jẹ́ òdò gbogbo eléyìí yóò lọ eléyìí náà lọ so tí yóò máa jẹ́ minus 2 square plus 1 ẹgbẹ́lẹ́ ọjẹ́ 0 minus 2 plus 2 0 ni minus 2 plus 2 0 ilé jẹ́ 0 plus 0 plus c so yóò máa jẹ́ 4 plus 1 is equal to c tó ń túmọ̀ sí pé c mi jẹ́ kí ni o c mi jẹ́ 5 bẹ́ẹ̀ kò sí nǹkan kan tẹ́ tún lè fi s ṣe mọ́ láti tún ṣe kí ni o láti fi mọ ìyókù ajá sí pé ẹ lè lo cover up method àti comparing the coefficient tí mo sọ fún wa tẹ́ bá fẹ́ compare coefficient yẹn pé tẹ́ bá expand eléyìí nígbà pé perfect square eléyìí yóò máa jẹ́ kí ni o 4x squared ax squared àbí plus 2ax plus 4 plus bs plus 2b plus c so tí bá compare coefficient tí comparing coefficient tí bá compare coefficient tí ń pé àwọn akọ wọ s square kí ni coefficient s square lápò òsì mi 1 lápò tún kọ a lásán ni ajá sí pé ó túmọ̀ sí pé mi jẹ́ 1 kí dáa láti mọ̀ tẹ́lẹ̀ kí ni tá ti mọ̀ kí tá ti wá tẹ́lẹ̀ tá ti mọ̀ c jẹ́ 5 àbí ó yẹ jẹ́ tún mú ti x kí ni coefficient x lápá òsì mi 0 kò sí so lápò tún kọ 2a plus bx 2a plus bx no 4a lélẹ́yọ̀ jẹ́ tí wọ́n expand ó yá tí constant ń kọ́ 1 lọ́wọ́ lápò òsì mi kí làwọn constant tó wà mí báyìí 4a àbí plus 2b plus c ṣé 2a plus bs ní 2a plus b ní ọjà láti bí báyìí mo lè sọ pé put a is equal to 1 gbà pé mo ti mọ̀ pé mi jẹ́ 1 mo dẹ̀ ti mọ̀ sí in equation 2 àbí ní equation 2 ẹ̀dọ̀ gbà pé equation 2 mi jẹ́ 2a plus b yóò jẹ́ 2 times 1 plus b mi wá jẹ́ kí ni minus 2 ajá sí pé mi jẹ́ 1 b jẹ́ minus 2 kí ni c wà c mi jẹ́ 5 c mi jẹ́ 5 ṣe pé tá bá ṣe síwájú sí ní ìsìn ó ti yé ó náà ni pé integral x square plus 1 divided by s plus 2 raised by 3 tó ń dọ́gba pẹ̀lú a over s plus 2 b over s plus 2 squared c over s plus 3 raised by s plus 2 raised by 3 tí èmi dẹ̀ sì jẹ́ kí ni o dx dx linearity property bá ṣe ẹlẹ́ máa jẹ́ 1 over s plus 2 dx minus 2 over s plus 2 raised by 2 dx àbí plus integral 5 over s plus 2 raised by 3 dx ṣe ń pé tẹ́ bá ṣe síwájú sí bí ẹ pé fraction ni integral ilé iṣẹ́ ń pé tá bá differentiate the denominator yóò mọ̀ fún wa lókè derivative s plus 2 1 just pé lọ́mọ jẹ́ lane s plus 2 tẹ́ bá gbé constant jáde ẹ lè rí lè ṣe bá ìbẹ̀tẹ̀ lè gbé lókè padà yóò mọ̀ jẹ́ s plus 2 raised by minus 2 àbí tẹ́ bá tún gbé 5 constant ilé náà jáde lè wọ́n jẹ́ kí ni s plus 2 raised by minus 3 dx so tá bá ṣe síwájú sí yóò jẹ́ lane s plus 2 minus 2 ilé wọ́n jẹ́ s plus 2 raised by minus 2 plus 1 divided by minus 2 plus 1 plus 5s plus 2 raised by minus 3 plus 1 divided by minus 3 plus 1 so pé integral rẹ̀ ni àbí bẹ́ẹ̀ ni
so ilé àwọn á jẹ́ kí ni o plus c ẹ má bínú lane s plus 2 ilé okùn minus 1 minus times minus plus 2 s plus 2 minus 1 àbí ilé ọmọ jẹ́ kí ni o minus 5 over 2 s plus 2 raised by minus 2 plus c ṣe n kí mo lè dá wálẹ̀ padà s plus 2 over s plus 2 minus 5 over 2 s plus 2 raised by 2 plus c wọn náà ní èsì ìbéèrè náà jẹ́ agbọ́n láwọn bá máa dúró níbí báyìí ní alẹ́ tòní ẹ̀rí pé náà àwọn tá a ṣàlàyé iṣẹ́ láti ìgbà yìí wá wọn náà gbé àti ṣàlàyé integration a dẹ̀ nígbàgbọ́ pé lásìkò yìí ẹ ti lè lo àwọn basic standard integral yín ẹ lè lo àwọn òfin méjì tá a fàyọ láti ara use substitution ẹ sì lè lo integration by part àti partial fraction bàbá dúró níbí báyìí lálẹ́ yìí adẹ́sìnwọ̀n tẹ̀síwájú ní ọ̀sẹ̀ tó ń bọ̀ pẹ̀lú integration trigonometric integration kí ọlọ́run bá kí ó fi ẹ̀mí wálẹ̀ títí máa fi pàdé wa ní ọ̀sẹ̀ tó ń bọ̀.